bọ́jọ́ bá pẹ́ títí ọjọ́ àpín o bọ́nà bá jìnnà jìnnà àdópin o àti sáré àdópin aré àmàtìjìyà àdópin ìyà o àti sunsun àti kan ògiri ó má ti gbẹ̀yìn kọ́ lọ́tẹ̀ ìmọ̀ o bẹ́ẹ̀ ni o. ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé ayé òní kóró kálọ̀ dífá ọ̀run wo láyé náà la ó wà títà ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀ ẹkún akọjá òkùnkùn ajímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá ọjọ́ ayọ̀ súnmọ́lé o. ó di láéláé pọ́npá ó mà di láéláé pọ́npá Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan ó di gbẹ̀yìn kọ́ lọ́tẹ̀ ìmọ̀ o. yé ẹ dìde dìde bí ológun ẹ bá jàgà sílẹ̀ o ẹ rántí àtọmọdọ́mọ kò ní sún wa kò ní rẹ̀ wá tá ó fi ṣẹ́gun tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀ bẹ́ẹ̀ ni ò ní ní dúró kẹ́dúró gbọ̀n kẹ́dúró gbọ̀n kẹ́dúró gbọ̀n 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 àtùpàgbé oníkànnì o bí ẹ bá sùn ẹ gbé ọjọ́ ayọ̀ súnmọ́lé o. bí a bá kú tí a bá jí a ó mẹ́ni rè fẹ́ràn ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà bí a bá ṣaláìní ká tó wá ní a ó mọyì bàbá ń fojoojúmọ́ jẹun ata ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà bàbá mi òkè gàgàgà tí í ṣe lẹ́gbẹ̀ lẹ́yìn aṣòótọ́ Ọ̀yọ́ Ìbàdàn Oǹdó Ìjẹ̀ṣà Ilé Ifẹ̀ o. wá ohùn alóore Odùduwà ló ń pè. Àkúrẹ́ Ọ̀wọ̀ Ìkàrẹ́ Ẹ̀yìn Èkìtì ẹ gbóhùn ìpè o. wá ohùn alóore Odùduwà ló ń pè. Ìbàràpá Ilé Ẹ̀gbádò Ẹ̀yìn Ọ̀ṣun ẹ gbóhùn ìpè o. wá ohùn alóore Odùduwà ló ń pè. Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lísàbí. wá ohùn alóore Odùduwà ló ń pè o ẹ̀yin ọmọ Yorùbá ọjọ́ ayọ̀ súnmọ́lé o. mo mà kí onílé mo kálejò mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri gbogbo ayé mo kí yín lọ́kùnrin mo kí yín lóbìnrin o mo kí yín lọ́mọdé àti lágbà mo dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè ọba tó dá mi ọba lónìí ọba lánàá ọba ní ọjọ́ gbogbo òun lolódùmarè kò sẹ́ni tó jẹ́ Ọlọ́run mọ́ lẹ́yìn rẹ̀ ọba tí ò tí ì jẹ́ káyé torí tèmi ẹ gbé dígà ẹ wá jájọ dúpẹ́ fọ́lọ́run Ọlọ́run èmi dúpẹ́ mi tó sì fún mi tó ní máa ṣẹ̀mí lórí ilẹ̀ bíwọ náà bá dúpẹ́ ó yá ò dúpẹ́ fọ́lọ́run mo kí yín káàbọ̀ sórí ètò Yorùbá Nation Now lórí BGI TV bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn mo kí yín káàbọ̀ ẹ yá mi létí yín o ẹ sì yá mi lójú yín ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ẹ jẹ́ àjọ gbádùn ètò tòní àjẹdọ́gba ni ẹ wá jẹ́ kí n kọ́kọ́ fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin tí ẹ kàn ń wá ṣàtìkó lórí ètò yìí àtìkó ni wọ́n pè yín torí pé ẹni tó ń wá tó ń wètò wa tí ò subscribe fún wa kì í ṣara wa àtìkó ni èèyàn bá sì ń gbé ìlú kan tí ò ṣaráàlú yìí àtìkó ló ṣe ń bẹ kò níwèé ìgbélú kò ṣèwé ìgbélú ikàn yábẹ̀ gbé ni anytime ni wọ́n lè lé dànù àtìkó ló ń ṣe ẹni bá wá sí ṣánẹ́ẹ̀lì yìí tó ó yá bílò ni tó kàn wá woṣẹ́ wa tí ó subscribe fún wa torí ìdí èyí mo fàsìkò yìí rọ̀ yìí owó ọ̀yà kan tẹ́yìn náà lè san fún wa ó ní kẹ́ subscribe sí ṣánẹ́ẹ̀lì wa ẹ rí gbogbo bá ṣe ń gbá rìsáàṣì wá gbé fún yín kò sí tẹlifíṣàn wa náà lẹ́sàn ju pé kẹ́ subscribe bẹ́ẹ̀ bá ṣe subscribe tó náà ni YouTube ó ṣe gbé advertisement fáwa náà tó ìlú ẹ̀ làwa náà ó ti rí nǹkan pọ́nlá
bẹ́ẹ̀ ṣe bá wa buwọ́ lù ibi tí wọ́n kọ subscribe sí kẹ́yìn náà tẹ̀ kẹ́ dára wa nínú. Ẹlẹ́ẹ̀kejì ni pé àmì aago kan wà lẹ́gbẹ̀ẹ́ subscribe yìí, ẹ tẹ̀ yẹn náà. Àmì aago yìí ni wọ́n ń pè ní notification bell, aago alamí. Gbàrà tẹ́ bá ti tẹ̀ àwọn nǹkan kan yọ ẹ sá tẹ all, tẹ́ bá ti tẹ all ìtumọ̀ ẹ̀ ni pé gbogbo àwọn ètò tá a bá ṣe ní channel wa yìí ẹ máa rí wò kedere, torí wọ́n wá gbé alamí ẹ̀ fún yín pé gbàgede nínú bàbá gbàgede mọ̀ TV BGI TV wọ́n tún ti fi ètò kan síta. Bákan náà ni pé a wà lórí Facebook fún ẹ̀yin tẹ́ bá wà lórí Facebook page wa òun náà ni gbàgede mọ̀ with Aláwìyé Báyọ̀, with Aláwìyé Adébáyọ̀. Bẹ́ẹ̀ náà ni pé a wà lórí Instagram gbàgede mọ̀ _22. Ẹ ṣáà darapọ̀ mọ́ wa láwọn àyè yìí nípa kẹ́ẹ̀tẹ́ fọ́lò tí wọ́n kọ síbẹ̀. Tó ẹ ṣé o, ó yá ẹ jẹ́ àjọ gbé agbada tòní kaná kájọ sí ọbẹ̀ tòní ká sì jọ jẹ ọbẹ̀ tó dùn náà láàjọjẹ lágbára Ọlọ́run. Ẹ jẹ́ àjọ gbé ọkọ̀ tòní sórí agbami kájọ rìnrìn àjò. N tó dá mi lójú ni pé èbúté ayọ̀ òun náà láàjọ já sí. Ohun tí mo kọ́ fẹ́ fi ṣíde ọ̀rọ̀ lónìí òní lórí olóyè Sunday Igboho, ẹni tí wọ́n bá torí rẹ̀ ṣe pa ẹdìyẹ wọ́n ní kì í jẹwé. Gbogbo ọ̀rọ̀ Yorùbá nation ó rally round ó rọ̀gbà yí olóyè Sunday Igboho ká ní. Ẹni tó ní ọ̀rọ̀ gan lọ́wọ́ yìí olóyè Sunday Igboho ni, torí gbogbo ohun tó kàn wá ni kí wọ́n filẹ̀ nínú ìgbèkùn tí wọ́n fi sí. Àwọn ẹgbẹ́ kan wọ́n ti wá dìde. Àwọn ẹgbẹ́ yìí ní gbogbo ìgbà ni mo sì máa ń gbé wá fún wa pé ẹ ṣàfọkàn balẹ̀. Mo ti gbọ́ táwọn èèyàn kan ti pè mí pé bàbá ẹ fi dá wa lójú pé wọn ò ní pẹ́ f'olóyè Igboho sílẹ̀, ṣùgbọ́n àrí kan fi sílẹ̀. Ẹ jẹ́ sọ kinní kan fún yín. Ṣé ẹ rí ibi tó lóyè Igboho wà yẹn? Ó ti di kolokolo tá a so májá lọ́rùn, tájá ò gbọ́dọ̀ jájẹ. Ó sì ti di rọ̀rọ̀ àgbò tí ń bí kòkò nínú. Àwọn ọ̀rọ̀ méjèèjì yìí olóye ló lè yé, ọ̀mọ̀ràn sí ló lè mọ̀. Àwọn tí mo sọ yìí, olóyè Igboho ti di kolokolo tá a so májá lọ́rùn tí mo sọ. Talon ní Bẹ̀nẹ̀, olóyè Igboho ti di egun tó ha lọ́rùn. Ṣé mọ̀ pé kolokolo tá a bá so májá lọ́rùn kò sí bí ṣe lè pajá tó kò gbọdọ̀ jájẹ, bó bá jájẹ yóò hà lọ́rùn ni. Bẹ́ẹ̀ gan lolóyè Igboho ṣe rí. Kolokolo lolóyè Igboho jẹ́ sí ọrùn Talon báyìí, kò yé mọ́ bí kò túlẹ̀ ní bí Nàìjíríà ti ń béèrè àbí kò túlẹ̀ kó máa lọ jẹ́jẹ́. Tó bá túlẹ̀ tó bá lọ Nàìjíríà ó halẹ̀ mọ́. Tó bá sì gbé lọ sí Nàìjíríà tó jẹ́ kí Nàìjíríà gbé lọ, ìlú ẹ̀ dáràn, òun náà dáràn lọ́wọ́ gbogbo international community, international organizations. Kò wáyé mọ́ èwo ni kó ṣe. Irú ọ̀rọ̀ yìí ni Yorùbá pè ní ọba rán ni níṣẹ́ odò ọba kún. Iṣẹ́ ọba ò ṣe é kọ̀, odò ọba ò ṣe é rọ́lù. Àmọ́ mo fẹ́ fi dá Talon ju pé tí Talon bá fi olóyè Igboho sílẹ̀ tó jẹ́ kó máa lọ láyọ̀ àtàlàáfíà, kò sí tí ó ṣẹlẹ̀ sílùú ẹ̀. Ṣé Nàìjíríà, ṣé báwo ọmọ Nàìjíríà tá àlajà ń bẹ̀ náà rí? Kò sí tí ó ṣẹlẹ̀ sí mẹ̀nẹ̀mọ̀nà. Kódà iyì àtàpọ́nlé ò túbọ̀ bálù yìí, kódà ó lè ṣe àgbéga fúnnú ìlú wọn pàápàá tóun ò bá rò bẹ́ẹ̀. Ìdí ni pé ṣé ẹ rí gbogbo àwọn tí wọ́n ra ọjà kiri ayé wọ́n máa rántí Benin Republic lẹ́mìí. Àwọn ọmọ Nàìjíríà tó wà ní diaspora, ìdùnnú tó wà lára wọn ó jẹ́ kí wọ́n sọ Benin Republic di Mẹ́kà kékeré tí wọ́n máa lọ. Àwọn ọmọ Nàìjíríà tá wà bí pàápàá a ò ní gbàgbé ohun tí Benin ṣe láéláé. A sọ bẹ̀ di Mẹ́kà kékeré tá máa lọ ṣe tourism ni. Àwọn náà wà rí pé láàrin ọdún díẹ̀ ìṣe lọ́rọ̀ ajé wọn ó ga sókè. Àmọ́ o tí wọ́n bá torí irọ́ tí Nàìjíríà ń pa fún wọn, tíjọba Nàìjíríà ń pa fún káwọn náà wo Nàìjíríà bó ṣe rí.
ọlọ́run má jẹ́ àjíríyà. ṣé ọmọ nàìjíríà ń dunnú lọ́wọ́lọ́wọ́ báyìí ṣọ́ọ̀bù ajé wa gbówó ló ṣọ́ọ̀bù ajé wa gbópọn tìlú kan táwa máa dúnkokò mọ́lù kan táwọn náà gbàgbọ́ bẹ́ẹ̀. nítorí ìdí èyí làwọn ọmọ nàìjíríà kan ṣe ń dìde. ní àná òde yìí wọ́n ṣe kọ́nfẹ́rẹ́nsì kan ní àbújá. àpapọ̀ gbogbo ọmọ nàìjíríà àwọn ọmọ yorùbá ni wọ́n ṣe. àwọn tí wọ́n sì lórúkọ ó ń làwọn tí wọ́n ṣe kọ́nfẹ́rẹ́nsì yìí lórí ọ̀rọ̀ kíni lórí ọ̀rọ̀ báwo ni wọ́n ṣe fọlóyè Sunday Igboho sílẹ̀ ni. èmi a máa sọ kinní kan tí ẹ bá wo okùn àyà mi mo jẹ́ ẹni tó nígbàgbọ́ pátápátá pé àníṣe olóyè Igboho kò ní kú sóko wá nǹkan jẹ torí pé àrùn kì í kú sóko wá nǹkan jẹ o. olóyè Igboho ò ní kú síbi tó wà yẹn. ìdí ni pé ó dá mi lójú gbangba pọ́lọ́run ló rán níṣẹ́. ọlọ́run kì í sì rányàn ṣẹ́ kó wá jẹ́ kó kú sílùú àdánwò ó lè gbàdánwò bá. mò ń sọ gbogbo ìgbà pé mi ka ìtàn àwọn ànábì ọlọ́run kò sí léyìí kankan nínú àwọn ànábì ọlọ́run tí ò rádánwò. kódà ìtọ́lọ́run ṣe lówó tó jẹ́ bílíọ̀nìà ni òun náà ni King Solomon Sulaimon nínú Quran. ó padà rádánwò tiẹ̀ ọlọ́run sì jẹ́ ó borí. tó bá jẹ́ lódodo lọ́lọ́run fi iṣẹ́ ilẹ̀ yorùbá ìtúsílẹ̀ ilẹ̀ yorùbá kò lẹ́rú lọ́lọ́run fi rán olóyè Sunday Igboho. ṣé rí ìtí ńlá kọjá yìí kó lè rí tàn pa ni. torí ìdí èyí gbogbo èyí tẹ̀ ń challenge mi pé gbogbo ìgbàlẹ̀ fi wá lọ́kàn balẹ̀ wípé wọ́n máa fọlóyè Igboho sílẹ̀ bàbá ìjọ wo ni ẹ má wọ̀rí. ilẹ̀ àánú olúwa tẹ́ rí òun kì í ṣú. ara ń táwọn ọmọ yorùbá ń ṣe yìí náà ni ó máa parapọ̀ tí fífi ilẹ̀ máa fi yá. mo fọlọ́n búra ṣe rí tí wọ́n rawọ́lé tí wọ́n ṣe yìí nígbà tí ìjọba bá rí pé eléyìí threatening àwọn eléyìí sọ̀rọ̀ táwọn eléyìí náà ń pariwo àwọn eléyìí náà ń sọ̀rọ̀ ṣé báwọn kan ni wọ́n fún ìjọba. ẹ̀yin tẹ́ wo fídíò yẹn ẹ ti miss torí pé fídíò yẹn ni the latest video mi lórí Yorùbá Nation àpéjọ sátidé ni mo ṣe níbi táwọn kan ti fún ìjọba ní gbèdéke ìjọ méje péré tí wọ́n fi tú olóyè Sunday Igboho sílẹ̀. wọ́n fún Bẹ̀nẹ̀ ní gbèdéke ìjọ méje. àìkò fi sílẹ̀ yín wọ́n náà máa withdraw ọrọ̀ ajé àwọn ẹni tàdé sọ yìí wọ́n jẹ́ major shareholder nínú àwọn tí wọ́n invest sí Benin Republic. wọ́n ní gbèdéke ìjọ méje làwọn fúnjọba ó bẹ̀rẹ̀ láti sátidé èní ní Wednesday Saturday Sunday Monday Tuesday Wednesday ìjọ 5 láti lò òkùjọ méjì. wọ́n ní títà náà bá kọ̀ láti fi olóyè Igboho sílẹ̀ wọ́n láwọn á withdraw gbogbo investment àwọn kò ń bẹ̀ gbogbo ìṣòwò tí wọ́n ṣe síbẹ̀ wọ́n láwọn á yọ kúrò. kí la tún fẹ́. ẹ tún wo táwọn ọmọ Yorùbá ìtúnṣe meeting tí wọ́n ṣe yìí àwọn náà tún sọ the same thing làwọn náà sọ nǹkan kan náà làwọn náà sọ pé Nigerian government àwọn fún yín gbèdéke ìjọba yìí jọ méje káì fún olóyè Igboho sílẹ̀. bí mo tún ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn Àgbẹ̀kọ̀yà náà ṣe tiwọn lọ́wọ́ Ìbàdàn. àwọn tó ń ṣe àwọn aráàlú òyìnbó l'Amẹ́ríkà àwọn náà ṣe tiwọn láìpẹ́ yìí wọ́n tún máa ṣe míì láìpẹ́ yìí again àwọn UK náà ti ṣe ẹjẹ́ á máa ṣe bẹ́ẹ̀. Yorùbá ní kò jẹ́ gbádùn ó ń lé obìnrin gbà fún kò jẹ́ gbádùn lóbìnrin gbà lè fún kò sí bóbìnrin ṣe lè lóhùn lágídí tó kò jẹ́ gbádùn yóò padà gbà fún tó bá yá pé ó dáa tó lóhùn nífẹ̀ẹ́ mi ó dáa mo ti gbọ́. ìmọ̀ aṣáájú ọwá lọ́tún lọ́sì kíjọba ta ló máa gbórúkọ ẹ̀ kíjọba Nàìjíríà máa gbáriwo ẹ̀ tó bá yá ta ló á kí fúnjọba Nàìjíríà pé wo ẹjẹ́ atọ́kùnrin sílẹ̀ èmi tí ẹ̀ mọ̀ pọ́jú ayọ̀ ti súnmọ́ lé láìpẹ́ ẹjẹ́ á máa wò ó pẹ̀lú ọ̀gbọ́n lọ́wọ́ olóyè Igboho nílò December ń bẹ̀ inshallah ìgbàgbọ́ tèmi ni mo sọ yẹn o tí mo nígbàgbọ́ sí ni mo sọ o. àwọn ọmọ Nàìjíríà yìí ẹ má dẹ̀ bú mi pé kì í ṣe gbogbo nǹkan lèèyàn ń gbé síta rárá fúnra ara wọn ni wọ́n pe press
n tí mo fẹ́ fi hàn yìí kì í ṣe ń tó bò, ó ti wà lórí YouTube wọ́n dẹ̀ pe press fún ní wọ́n ti ránṣẹ́ everybody wípé ẹ wá gbọ́ kò ń ṣe ń tó bò ó. Ẹnjíníà bá jù sí níṣẹ́jú péréte káwọn ọmọ Nàìjíríà káwọn ọmọ Yorùbá wo kí ni tó ṣẹlẹ̀ ní mítìnì kí ni wọ́n dẹ̀ sọ ní pápápá ẹ̀jẹ̀ àlọ́wọ̀ mò ń bọ̀. Especially in the area of human rights. But today, we have been both working together, engaged in pushing for rights enforcement in Nigeria. We've done quite a number of public interest cases, public interest law advocacy, cases we filed both at the Federal High Court and other areas. Our latest work was the interest that caught Mr. Tony's attention with regards to the plight of University of Lagos students that graduates were denied their certificates for 2 years, and we took that up, and that was responded to. I personally wasn't to that extent, and all of that was at the behest of Mr. Tony. But today, we are gathered because Mr. Tony feels very strongly about an issue, and that has to do with the human rights of Mr. Sunday Igboho, also known as Chief Sunday Adeyemo. We have decided to address the press. Mr. Tony is speaking from Riverside, California. The lawsuit against the government and the Nigerian Senate demanding that President Buhari must return to Nigeria and govern rather than stay in UK on a medical leave. It was shortly after our lawsuit was filed that they rushed President Buhari to Nigeria. Recently, it came to my attention that university students from University of Lagos that graduated in 2019 were not given their certificates after almost 2 years. I contacted Frank and I told him that I was concerned about it and we should do something about it. And we did. We called a press conference, and I think some of you were there in April. We made demands on the government and we gave them 7 days with which to act. And I'm very happy that within the 7 days that we gave them the ultimatum, they did act and announced graduation of these students. And so most of them are now able to go to Youth Service Corps and have ability to obtain jobs. Today, I have been asking Frank for a few weeks, what is the status of Mr. Sunday Igboho? And I've also asked a few people all around both Nigeria and across the diaspora, what is the status? And nobody seemed to know. So I told Frank, maybe we should call the press conference and make demands not only on the Nigerian government, but on the Benin Republic. And I'm sure the press is going to be asking questions after I read my press statement, which is pretty short. I know it's the press statement is very short, okay? So my question to the world is, where is Mr. Sunday Igboho? Because we heard that he was arrested in Benin Republic. But up till now, we cannot get facts as to his current status. So this press release or this press briefing is specifically a request or a demand that Sunday Igboho will be released unconditionally. So gentlemen of the press, I welcome you to this briefing, which is intended to put pressure on the authorities of the Republic of Benin to unconditionally release Sunday Igboho within 7 days from the release of this statement, or face serious consequences of the nature of an economic embargo that as a country it may never recover from in a very long time. Whereas I'm an American citizen of Nigerian descent, my heart has always been with the land of my origin, Africa, and particularly Nigeria. I believe strongly in the truth, justice, liberty, hence the reason I've always supported in the past and present causes that promote
human rights, justice, and the well-being of all Nigerians. I believe that Mr. Sunday Igboho has not committed any offense by being an agitator for fairness, security for the Yoruba people. There is currently no law that is against the man's call for justice to his people. Therefore, I make this demand on behalf of many Africans in diaspora of Yoruba origin and all persons who detest injustice, oppression, that the Republic of Benin be mindful of the following in the immediate. The Republic of Benin must immediately release unconditionally, as he's being unnecessarily persecuted by the Nigerian government on account of his political views, which do not constitute an offense to Nigeria and the Republic of Benin. The Republic of Benin must not, under any circumstance, hand over Sunday Igboho to Nigerian authorities for them to torture or dehumanize him. This is in tandem with international law principle, of non-refoulement, which prevents a person that is fleeing political persecution to be forcefully returned to the country of persecution. The Nigerian justice system is inherently oppressive and systematically weak against the administration of President Buhari, that has been famous for not obeying court orders. The Republic of Benin must allow Sunday Igboho, after his unconditional release, to exercise his right to freedom of movement, and to that extent be free to travel out of the Republic of Benin to any country of his choice. It must be clear to the authorities of the Republic of Benin that the above demands are not mere wishes or whimsicalities. There is a strong network across the world that is prepared to visit serious economic sanctions on it as a country if it fails to honor its international human rights obligations to persecuted individuals like Sunday Igboho. While it is also clear that the Republic of Benin is afraid to offend the Nigerian government and therefore prepared to or accede to the Nigerian government's demand to continue to detain Sunday Igboho until his return to Nigeria, the Beninese authorities forget that almost 80% of its revenue as a country in the last 60 years have come from imports made by Nigeria through the Irobo-Abeokuta border trade. Republic of Benin must realize that Sunday Igboho is an extremely popular figure among Nigerian people, especially the Yoruba people. And they have been the ones principally engaged in the border trades, which have greatly enriched the Republic of Benin. Therefore, the Republic of Benin must tread carefully not to offend the Yoruba people, or else the consequences of a trade embargo imposed by the Yoruba people against the Republic of Benin will spell an economic disaster to the country. In conclusion, it's maintained that Sunday Igboho has not committed any offense against any law, whether national or international. The Republic of Benin must not lend itself to be used to carry out persecution of an innocent man, a citizen of Nigeria, because of his political views. He must be released immediately. The people behind the persecution of Sunday Igboho for political gains, some of whom are a sellout to the cause of the Yoruba nation, must realize that power is transient. President Muhammadu Buhari will not be president forever. They must also realize that their political enterprise, for which they are betraying Sunday Igboho, will fail in 2023. Thank you. Welcome questions from the press. Thank you very much, Mr. Daudu, for that well-delivered
and punchy statement. We'll now take questions. If you have a question, you of course introduce yourself on fire. Okay. Let's take a senior journalist. No, there's no senior advocate in journalism. Good afternoon, sir. Yeah, I've been listening to you. Abayo Akimbala is my name, and I report for Full FM. Èrò tó ń lọ sókè òkun ẹ̀yìn dà. Ságbàsúlà àti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. Ọpẹ́ o! Ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Force Excellent Able Travels and Tours Limited wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. Force Excellent Able Travels and Tours Limited àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. Ẹ lè pe 09055052472. Ẹ sì lè tẹ àtẹ̀ránṣẹ́ sórí +639174163 wọ́n wà ní nọ́mbà 45 Shokenway Òkè Ìjẹun Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. Force Excellent Able Travels and Tours Limited. Ìrìn àjò dìrọ̀. tó ṣe ẹ ti gbọ́ báyìí ètò ń lọ lórí ọ̀rọ̀ wọn ò dúró lórí ọ̀rọ̀ báwo lolóyè Ìgbòho tí ó ṣe kú ònú àpamọ́ tó wà. Ó sì dá mi lójú pé aago báyìí ni ó di adìyẹ gbẹ̀yìn. Ṣé àyà gbọ́n Ògúngbè náà gbọ́n ni? Àyà ń tiro Ògúngbè ń bẹ̀rẹ̀. Ìjọba tó wà lórí àpáta àwọn gbọ́n tí wọ́n, àwa Yorùbá nation náà gbọ́n lágbára Ọlọ́run. Ìntàrò ni ó bọ̀ sí ní ti dáadáa lágbára Ọlọ́run ọba. Lónìí bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí lórí the same person, lórí ẹnìkan ṣoyìn náà, lórí olóyè Ìgbòho. Àwọn Àgbẹ̀kọ̀yà àwọn náà fọ́ sí gbòòrò lénìí nílùú Ìbàdàn. Wọ́n ní dandan àfi kí wọ́n fi olóyè Ìgbòho sílẹ̀, láì kò ṣe bẹ́ẹ̀ kò sí ètò ààbò mọ́ nílùú o, àbí kò sí rọ̀rùn nílùú. Wọ́n ní kán jẹ́ ká padà sípìlẹ̀. Wọ́n pe ìjọba kíjọba jẹ́ ká padà sípìlẹ̀. Ẹ jẹ́ kí oníkálùkù máa ṣèjọba ìbá ṣe ń ṣe bọ̀ tẹ́lẹ̀ nígbà tí wọ́n tó kọ́ di pé wọ́n create Nàìjíríà. Ebi South West la wà tá a dá dúró tí Yorùbá dá dúró tá a dá ṣèjọba wa. Àwọn eléyìí ń pè lóòótọ́ ìṣọ̀ṣọ́rìn ni wọ́n sọ, àmọ́ wọ́n ń pè pé ẹ jẹ́ ká dá dúró wa jẹ́jẹ́, ẹ jẹ́ kó oníkálùkù kọ́ lọ́mú gbọ́mù yẹ. Owó tá a bá palẹ̀ Yorùbá kọ́ máa fi túnlẹ̀ Yorùbá ṣe. Ẹ wò gbà táwọn ọ̀tá ti ń ké pé kán bá wọn ṣe ọ̀nà, wọ́n ní federal road ni. Ńgbà tó ẹ bá gba gbogbo owó sí federal, gbogbo owó tí wọ́n pa nílùú kan ilẹ̀ Yorùbá lẹ ti pa o, ẹ wá kó gbogbo ẹ̀ lọ Àbújá, ẹ máa wá yọ lé wa lọ́wọ́ sílẹ̀ méjì sílẹ̀ mẹ́ta, owó tẹ́ ẹ pánú lé wa. Ṣé tó ṣe bẹ́ẹ̀? Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe bẹ́ẹ̀ tí rẹ̀ jẹ́ òní wá nìkan. Láwọn ṣe gbé ẹ jẹ́ ká dá dúró, ẹ jẹ́ àjẹjẹ lé nation wa wà. Ìta bá ń pa lù wá ká máa fi tó lù wá ṣe. Ọ̀tà ò ní rí bó ṣe rí yẹn, Ṣàngó ò ní rí bó ṣe rí yẹn, àìmọye títì l'Abẹ́òkúta, káàkiri Ògùn state, káàkiri Ọ̀ṣun state, káàkiri Ọ̀yọ́ state tí wọn ò ṣe é rìn, àìmọye. Ẹ bá dẹ̀ bèrè wọn ní federal road ni, federal ni ò wá ṣe. Ẹ̀ẹ́dẹ̀ lè rí irú ọ̀rọ̀ àwọn ọ̀nà bẹ́ẹ̀ nílẹ̀ Haúsá. Kí wá lẹ̀ṣẹ̀ wa jàre onílẹ̀ Yorùbá? Kí ni tá a ṣe? Àwọn Àgbẹ̀kọ̀yà náà fọ́n síta, ẹnìkan ṣoyì náà ni wọ́n ń béèrè olóyè Sunday Igboho pé ẹ bá wa fi sílẹ̀ o, láì kò ṣe bẹ́ẹ̀ kò lè rọgbọ, nǹkan ò lè rọrùn. Ẹ lè gbọ́mọ wa pamọ́ síbì kan kẹ́ wá ní ká máa kọrin rékì yìí, tí ò lè ṣeé ṣe ni o. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan táwọn Àgbẹ̀kọ̀yà sọ, torí a bá wọn mójú débẹ̀, ẹ̀jẹ̀ àwòkìlà bá bọ̀. Pípọ́n ojú Àgbẹ̀kọ̀yà.
sọ pé jáde lẹ́nìí wọ́n ní àwọn ọlọ́pàá àbáwọn kiri kan ní wọn gbọ́dọ̀ jáde àgbọ̀gbọ̀ jáde tá a lápàdé kò sí ẹni tó lè kojú kìnìún nínú igbó. Àgbẹ̀kọ̀yà ń fi àsìkò yìí yàtọ̀ sí lẹ́tà tá a fún àwọn kábíyèsí wa a sọ fún wọn pé constitution yẹn ẹnìkan ò lè máa yẹn nìkan jẹ àwa la kàwé jù ní Nàìjíríà Haúsá kan ò wá lè máa jọ ìdálé wa lórí lójoojúmọ́ lọ ká dákẹ́ constitution wa tí ọba lè tẹ́gbọ̀n wọn lè lo 1960 láti fi bàbá owó lọ́wọ́ kí wọ́n jẹ́ ká jókòó ká ṣe constitution míì láì ṣe bẹ́ẹ̀ kò ní sípò 2023 o. Ẹni tó bá níbò ní Tàgbẹ́kọ̀yà yóò jẹ ilé ìṣù ẹni. Àgbẹ̀ òjagun lójú mi rí o. Àgbẹ̀ òjagun lójú mi rí o. Bàbá bàbá àdé òye. Bàbá bàbá àdé òye. Ló máa jà ó. Ló máa jà ó. Lójú lórí. Ló máa jà ó. Lójú lórí o. Ló máa jà ó. Lójú lórí o. Bàbá bàbá àdé òye. Bàbá bàbá àdé òye. Ló máa jà ó. Ohun tá à ń ṣe lénìí tá a torí ẹ̀ dálé lórí ni pé kí ìjọba àpapọ̀ ìjọba Nàìjíríà kó lọ bá ìjọba Bẹ̀nẹ̀ àti Nàìjíríà kan fọjú oríkoríkọ̀ kí wọ́n fi Sunday Igboho sílẹ̀. Sunday Igboho kì í ṣe kírímínà, Sunday Igboho kì í ṣàpànìyàn, Sunday Igboho kì í ṣe kidnapper, Sunday Igboho ó ń gbìjà aráàlú ni nítorí pé insecurity yìí ó ti pọ̀ jù kò sábò tó péye ní Nàìjíríà. Ohun tí Sunday Igboho ṣe nìyẹn kì í wá ṣe pé ó ti wá di ọ̀daràn. Ìkíní ìkejì fuel price yẹn nípa epo rọ̀bì tá à ń lò kí wọ́n má try láti increase ẹ̀ kí wọ́n má try láti increase ẹ̀ kí wọ́n má try láti increase fuel price. Ìkẹta kidnapper kí kálukú sá lọ. Àgbẹ̀kọ̀yà ti jáde kí gbogbo kidnapper sá lọ ráúrá báyìí. Gbogbo South West gbogbo tó bá gbà la máa fún gbogbo wọn báyìí. Ìkẹrin ebi ń pa aráàlú
Buhari ebi ń paráàlú èmi ò mọ nǹkan kan tẹ́ ẹ ṣe ẹ jẹ́ kára ó ní kárakára aláàrú kára dẹ̀ wọ́n tẹ́ ẹ bá ń kọ̀ǹtínú báyìí kò dáa. Ìkẹrin restructuring constitution tá à ń lò kò dáa constitution decree àwọn sójà ẹ jẹ́ ká ṣe constitution mi tẹ́ bá fẹ́ ti 1960 ẹ lè mọ continue kí ìyà máa jẹ wá gbogbo Boko Haram lẹ ti fi lẹ̀ gbogbo Boko Haram lẹ ti fi lẹ̀ fi Sunday Igboho lẹ̀ Sunday Igboho ọ̀pààyàn kò ṣe nǹkan kan tẹ́ ẹ bá wá fi Sunday Igboho lẹ̀ restructuring ó ṣe pàtàkì ẹ jẹ́ ká restructure Nàìjíríà ẹ jẹ́ ká restructure Nàìjíríà ẹ jẹ́ ká padà sófin 1960 àwa akàwé amọ̀ntí ń lọ nílẹ̀ Yorùbá ju gbogbo yín lọ àfòfin amúnisìn àfẹ́kẹ́nìkan máa fẹ́rù kan ṣẹ́rú ajáde tán báyìí ní àbẹ̀rù yín o Ọlọ́run ọba nìkan lẹ bẹ̀rù lè pa àyàn kẹ́ ẹ tún jí tí ẹ lè pa wá lè dàgbẹ́ kó yà mú Olúwa ń gbọ́ tí ẹ bá fẹ́ ká jáde tán á jáde tán tá tán pẹ̀lú yín. Bẹ́ẹ̀ ni àbẹ̀rù àwa ò gbọ́dọ̀ ẹ̀sùn ìgbésẹ̀ agbègbèsẹ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá àwọn kan wọ́n sá wọlé torí kígbésẹ̀ yẹn kan lè filẹ̀ kíákíá ìjọba Buhari wọ́n gba ẹ̀rọ tipátipá ni wọ́n gbà ó yàtọ̀ tó bá ní wọ́n mẹ́nìkan wọ́n fi sátìmọ́lé ó yàtọ̀ títí Sunday Igboho Sunday Igboho kò yìnbọn pa èèyàn kan báyìí kò dẹ̀ jí èèyàn gbé ó dáàbò bo èèyàn ni ẹ fi Sunday Igboho lẹ̀ kí Nàìjíríà lè jẹ́ Nàìjíríà. bí olóyè Sunday Igboho ṣe wà ní àtìmọ́lé yẹn ǹjẹ́ ó tọ́ láti sọ pé gbogbo ọmọ Yorùbá náà ti sátìmọ́lé yẹn. wọ́n ti gbogbo Yorùbá sátìmọ́lé because ìdí ni pé wọ́n continue láti máa fìyà jẹ Yorùbá nítumọ̀ yẹn wọ́n dẹ̀ láà jẹ́ nǹkan kan àwa gan dẹ̀ ti rẹ́dì á dẹ̀ bẹ̀rù ẹnìkan kan lẹ́yìn ọ̀wọ́ àwọn ọba wa wọ́n ti pọ́kẹ́tì wọn sápò a fẹ́ kí wọ́n fà àwọn ọba wa lẹ̀ láyé ìjọ́un ọba Adésọjí Ajérẹ̀mí ó ní gọ́vnọ̀ general gbogbo Western Region kó ló dé ẹ jẹ́ kí ọba kó ṣe tí ọba wa ṣe dáa àwa lámọ̀ bá ṣe wá lẹ́kọ̀ọ́ sáàfin rẹ̀ ẹgbẹ́jọba stéètì ẹgbẹ́ fún àwọn ọba wa ìdí tí àwọn nǹkan la fi jáde nìyẹn. ẹgbẹ́ tó yà àlàáfíà láti fi ẹ̀hónú wọn hàn àti láti pè fún ìtúsílẹ̀ olóyè Chief Sunday Igboho ààfin bàbá wa kábíyèsí Olúbàdàn Ajé Ògúngúnnísọ̀ la wà yìí níbi tí àwọn ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà onírànran ti wá láti fi ẹ̀hónú wọn hàn. BBC News Yorùbá ló mú eléyìí wá sí ojú ìwòran yín láti àárọ̀ àti bá àwọn olùwọ́de rìn láti Màpó nìbàdàn títí tàfidé ààfin kábíyèsí Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn ààfin kábíyèsí Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn náà la wà yìí níbi tí wọ́n ti fi ẹ̀hónú wọn hàn. BBC News Yorùbá ló ti wà níkàlẹ̀ láti àtàárọ̀ tá a sì ti ń bá wọn rìn. tí ò gbọdọ̀ pọ̀ tí ò sì gbọdọ̀ gbèrú láàyè. àwọn ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà ṣe ìpinnu pé kò ń ṣe Olúbàdàn nìkan ni àwọn ò lọ àwọn bẹ̀ gbogbo ọba aládéládé wò ní gbogbo ilẹ̀ káàró òjíire àwọn sì fi ìwé fún wọn wọ́n fi ránṣẹ́ sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kan sì pè fún ìtúsílẹ̀ olóyè Chief Sunday Igboho ilé kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn láwàyé.
ibi tí BBC News Yorùbá ti mú gbogbo wá sí ojú ìwòran yín láti àárọ̀ tí ètò ìwọ́de àlàáfíà náà ti bẹ̀rẹ̀. Ṣé ń gbóhùn lábẹ́ ọ̀rọ̀ báyìí? Yes, Yorùbá ti ṣe tán ni. Ẹbí mi ń sọ fún yín, mo ń sọ fún yín pé ìlọ ti yá oníbodè àpò. Ẹgbọ́n táwọn bàbá yẹn fi ohùn sílẹ̀ tẹ́lẹ̀ àwọn ọmọdé la wà ń bẹ̀, nísìn ó ti ń kun àgbààgbà. Ṣé mo tó ń pè lágbẹ̀kọ̀yà? Ṣé mo tún tó ń pa láyé Awólọ́wọ̀? Ọ̀rọ̀ ṣẹ̀ ń débi tá a ní kó dé ni. Ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ ń lọ bí tá a ní kó lọ, ó ṣẹ̀ ń débi tá a ní kó dé, ó ṣẹ̀ ń débi tá a ń ṣàdúrà kó dé ni. Àdúrà ṣẹ̀ṣẹ̀ ń gbà báyìí ni. Gbogbo smẹ̀smẹ̀smẹ̀smẹ̀ tá a ti ń ṣe látijọ́ yìí, ó dàbí ipò ti dópin nísìn, ó dàbí ìpàṣọ ti ń bẹ̀rẹ̀. Àwọn tá à ń retí kí wọ́n sọ̀rọ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ yìí. Ó dẹ̀ dé mi lójú pé ẹ wo orú ọ̀rọ̀ tí bàbá yìí sọ. Ẹ wo orú ọ̀rọ̀ tí bàbá yẹn sọ tán nísìn. Irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ kódà táwọn ọba gan bá ń gbọ́, a máa túbọ̀ encourage ọba tó bá nífẹ̀ẹ́ wa tí ò lè sọ jáde. Irú àtúbọ̀ máa fún lọ́kàn akin pé àwa náà lè sọ̀rọ̀ àti lẹ́ni lẹ́yìn. Ẹgbọ́n tí bàbá yẹn sọ, ó ní olóyè Sunday Igboho ṣẹ̀ṣẹ̀ kankan kò pa ẹnikẹ́ni, ó ní ẹ fi sílẹ̀. Ó láwa Yorùbá papọ̀ jù báyìí lọ àti bẹ̀rẹ̀. Yes, àdúrà mi ni kí wọ́n dìde mọ́ ti sọ yìí. Torí pé mi mọ̀ pé àwọn Àgbẹ̀kọ̀yà tí wọ́n lọ́wọ́ sí i, wọn ò ṣe fojúré náà. Wọn ò ṣe fojúré náà. Kò sì sọ̀rọ̀ pé DSS ń halẹ̀ máwọn eléyìí. Eléyìí ò ṣe halẹ̀ mọ́. Ẹ jẹ́ àgbàgbé ẹ̀. Eléyìí ò ṣe halẹ̀ mọ́. Àdúpẹ́ fọlọ́run wípé ọ̀rọ̀ tí ń débi tó yẹ kó dé. Ibi tí wọ́n ti ń fi ọ̀bẹ ẹ̀yìn jẹ wá ní àti Yorùbá o àti Yíbò o, ibi tó ti ń fọ̀bẹ ẹ̀yìn jẹ wá ń ṣùrè. Nnamdi Kanu wọ́n tún gbé lọ kóòtù lénìí. Ọ̀dọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà láti lẹ̀ rí, wọ́n ti sọ pé ọdún tó ń bọ̀ làwọn fi ìdájọ́ náà làwọn fi tún ìgbẹ́jọ́ ni wọ́n sún sí tẹ́lẹ̀. Ṣùgbọ́n nígbà tí àwọn lọ́ọ̀yà ẹ̀ tí wọ́n dìde mọ́rọ̀, tí wọ́n dìde mọ́ gidi, wọ́n ní láti inú dáa kán gbé wá kóòtù lénìí. Justice Binta Nyako wọ́n ní kán gbé ìgbà tó ń gbé dé lẹ́yìn ọ̀rọ̀ lẹ́yìn ìfọ̀rọ̀wọ́rọ̀ wọ́n tún sún gbẹ́jọ́ síwájú. Ìtẹ́mi wá bìjọba Nàìjíríà léèrè ni pé kí ló dé tó jáde ọmọ Yíbò àtọmọ Yorùbá ni wọ́n wà nínú ìnira ni wọ́n ń jìyà lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn kí náà pọ̀kùnrin Gumi ń kọ́. Ṣé Gumi ò ti ṣe tó ga ju tó ní kálukú ti ṣe lọ́lù yìí ni? Gumi tí àwọn ọmọ ẹ̀ pa kúkúrú tí wọ́n pa gbogbo tí wọ́n já àwọn èèyàn gbé tí wọ́n bẹ́ wọn lórí tí Gumi tún sì ń gbèjà wọn tó dẹ̀ wọnú gbó lọ bá wọn tó bá wọn gbowó tó bá wọn ṣe gbogbo tó ṣe tíjọba dẹ̀ ń wò torí pé ó jẹ́ èèyàn tiwọn. Yorùbá wà nù nira, Yíbò wà nù nira, inú ẹ̀yà mẹ́tàlá nígbàgbọ́ sípa nílẹ̀ Nàìjíríà, Yíbò, Yorùbá àtàwùsá. Àwọn ṣẹ̀kírì, àwọn kẹfí, àwọn kìnnìkan yẹn ara àwọn Haúsá ni wọ́n kà wọ́n kún. Èmi làwọn tífí, àwọn kìnnìkan, àwọn Benue ọ̀ndà àwọn Yíbò náà kà wọ́n kún. Kí ló wá dé tó jẹ́ pé àwọn ìran ẹ̀yà Àrẹwà nìkan ni wọ́n free nílùú láti máa ṣe tó wọ̀n? Irú Gumi kò fi rẹ̀ pamọ́ rárá, ó gbé rẹ̀ síta pé tóun ṣe rè tí ó lè ṣe tó mu. Ìgbòho ṣe ìlàjọ, kò ṣe ìlà kan nínú ìlà ọgọ́rùn-ún nínú tí Gumi ṣe. Tẹ́ ẹ gbé pamọ́ tẹ́ ẹ ní kó fẹ́ dàlú ló fẹ́ dìtẹ̀ gbàjọba. The same thing Nnamdi Kanu. Kí ló wá dé? Kí ló dé tí ẹja kan máa jẹja kan sanra? Kí ló dé tí ẹ̀yà kan máa kílèmù kóhùn ju ẹ̀yà kan lọ?
n tó ń dá wàhálà lẹ́rìn nílẹ̀ Nàìjíríà n tó fa ìmá pè wípé ẹkú jẹ́kẹ́yà àti wa máa lọ bókọ̀rọ̀ kẹfì wá ṣerú nílẹ̀ Nàìjíríà rẹ̀ ẹ wo tutọ́ farákùnrin yẹn pa ń kọ́ọ̀tù èyí tó lọ kọ́ọ̀tù tó lọ yìí bọ́n ṣe disgrace gbogbo àwọn lọ́yà tí wọ́n ṣe wọ́n báṣabàṣa nìyẹn lọ́yà èmi mo gbà pé ọ́fíìsì lọ́yà kóòtù ni tẹ́ bá tún wá sọ pé kí lọ́yà má wọ kóòtù rí ọ̀rọ̀ ti dódì ó ti bọ́ sórí same thing náà tún ṣe lénìí mo ń bọ̀ ẹgbẹ́ amójúdé kóòtù káwọ́ kí ló ṣẹlẹ̀ ńbẹ̀. Okay, so if you just watch us, this is not a BBC Pidgin live broadcast from inside the court. We did court 2, where Nnamdi Kanu lawyers them don't land. So we're going to talk to one of the lawyers to tell us exactly what we're going to expect from court today and what they will do for court today. Good morning, Oga lawyer, Aloy Ejimako. Basically, now don't come court this morning. Waiting go happen for court today. Waiting be the expectation for court today. Subject to the discussion of the judge that could be things that will happen. But we don't expect that the trial will go full blast today. So I think it's what we can call it preliminary hearing. These applications or pre-trial applications will be taken. Hopefully they will be decided today. Okay, so plenty to read on the waka say they feel release Nnamdi Kanu today. You don't talk say that thing that they premature, but tell Nigerians where they watch you, waiting that won't mean. Now true say then go release Nnamdi Kanu today. Okay. As to whether Nnamdi will be released today, we are not prophets, don't know. Before the court, whether all we want is, of course, we want to be released, but the ultimate decision belongs to the court. Yes. It is for the court to determine whether our applications is suitable enough or powerful enough or convincing enough to bring about this release. So we are all hoping and praying. Yes. We have serious hope. Yes. Okay, so recently we know say some leaders from Southeast been meet with the president, and we hear say then they look for a political solution to the matter. Now, we being lawyer, now they are aware of this engagement between Southeastern leaders and the federal government. Well, yes, everybody's aware. You are aware as well. I think the portion of that visit upon which we feel free to comment on is the one regarding the president's remarks that he doesn't want to interfere with the independence of the commission. That's not what that thing is talking about. What that thing is talking about is for the president to direct his authority, the Attorney General of the Federation, to invoke his powers under Section 174 of the Constitution to discontinue the matter. So definitely it's very clear under the Constitution that the Constitution contemplated a situation where the executive branch may be unwilling to go forward with the case, so they can act under the Constitution to close the case. So that is where I think that is where it's coming from. Okay, thank you very much, Oga Aloy. I don't hear from the lawyers of Nnamdi Kanu. We did for court 2, where around 10 a.m. local time the case fee starts. Sake of say when the judge come, we no fee do live from the courtroom. We go match break here now and bring on all the story where they happen, where go happen for inside this court today. For many of our audience, where they say, why will not they bring on the matter from inside court? So we dey inside court today, and we go they bring on all the story where they happen regarding the application where the lawyers of Nnamdi Kanu will bring come today.
Okay, if you just watch us, this now the BBC Pidgin live broadcast, the Federal High Court, where they just finish Nnamdi Kanu case. Waiting really happened for court today. Be say they adjourn, they move forward Nnamdi Kanu case from, instead of where it go happen on the 19th and 20th of January, they move and forward by 1 day. So Nnamdi Kanu case now go happen on the 18th, 19th and 20th of January 2022. The Nnamdi Kanu lawyers been come court today to ask the court to move the case forward, then call and say abridgment of time. But when they come before the judge, Justice Nyaku, to bring the case forward, Nyaku tell them say the case no go fit come, be saying she no get time. She explained her schedule to the court, to the lawyers, saying he no get time to shift the date from 19th January forward. The lawyers been they asking me them shift the date between November and December, but he say she no get time, and that the only time where they inside her diary now on the 18th. Also, the Nnamdi Kanu lawyers them also raised concerns about the well-being of Nnamdi Kanu. They also talk say the solitary confinement where they put and they give us psychological trauma. So make we see one of the lawyers. I don't know, one of the lawyers where they inside court today, making explain to us basically. Now go court today, say may they abridge time, may they shift the time from 19th to earlier date for in trial, in the hearing of the trial. Say time no day and that in schedule day tight. Waiting really play out for court today. She said she don't get time, but later added one more day. Say make it be 18, 19, and 20. No problem. But some matter where they serious, where they never address well. We see where we say fundamental rights, where the man supposed to. Constitution say make person be pray to God, na constitutional right. That be something where DSS will go back. They tell her, say, they do his prayer as God, he's supposed to worship his God. And now, handle it well. He said, let you pray. Forgive strong order. They may they allow him, make it pray. Maybe they give him material where they pray. Because now, Jewish religion. As they talk that one, they talk about, say, we don't allow him see sunlight. Almost 23, 24 hours. Put them for 2 by 2 cell, where no get space. Now, fundamental right, that constitution will give them that one. The one will pay me, so say, as they take material, they go give them for court, where you go use to defend himself, and then they allow make you read that. Say constitution talk, say, if a see they accused, he go get all the facility and all the material with which he go defend himself. If you know allow make you read the court paper, if you allow make you make note for his client, how the trial go be fair for you. See this woman where they here, they tie in hand. Say justice. Now, if the balance down, we give them the material, I get to where you go use the defend this. So mainly this fundamental issue. Okay, so one of the guys where represent Nnamdi Kanu, one of the issues where you raise be saying in fundamental right, but the court also don't give orders, say make this fundamental right, make them adhere to them. Basically, for many Nigerians, young audience, where won't know waiting happen for court today. I did call, but waiting, you did satisfy with the order where it gives them, make them take care of them for them, make them give them water, make it bath, make them change in clothes, make them ensure say chop well, all those orders. How you check them? At least that's the most important thing that we can go out from the country, and also the fact that the date has been abridged for hearing of the motion challenging the of the court. And so, apart from that, the court also made it for them to change the room where you can become, so and also allow the medical expert to visit him. And they also examine him too, because he was complaining to the court about his threatening medical state, social and medical state. So that's also addressed by the court. The court made full additional in regards to what our request and appeal to the court. So beside the fact that the court also run down through the schedule and diary and we confirm for ourselves that the diary of the court was flagged on high court on vacation of 14th of this month. To resume on 17th, and apart from the vacation, the court also engaged on a number of official functions which is short from the diary. So, and at that point in time, it became
we understood the thing that entered the court that they cannot do otherwise. So, and before the court, they appealed to the court to let these orders and which have been granted. And we're doing road now. Okay, if you just join us, these now the supporters of Nnamdi Kanu will enter court today. These songs, they chant, they hail, they sing solidarity song, and also they hear from the lawyers. So many of them come court today, supporters of Nnamdi. So before they start their solidarity song, the lawyers brief them on top waiting the court talk today, and that's why many of them they chant. Then they happy say okay, on the 18th then go hear Nnamdi Kanu's case. Nnamdi Kanu is another savior. Holy, holy. Nnamdi Kanu is another savior. Holy. Since the trial start, now so these supporters they come court to sing solidarity song, and today no day different. On the 10th of November, where they come, another supporters also join them here, and they've been they chant solidarity song. But these people say as long as the case they happen for the Federal High Court, then go they come down to make sure then they watch the proceedings. So if you just they join us, this is now the BBC Pidgin live broadcast from the Federal High Court Abuja. tó bí ṣùṣe kú àti wọ́bẹ̀ ṣe bẹ́ òun náà lẹ́wọ̀ yìí l'Àbújá kíní kan máa ń wú mi lórí tí n bá wo kóòtù Nnamdi Kanu tó bá gbé lọ bí àwọn ọmọ ìyá ẹ̀tàn jọ jẹ́ Yíbò bí wọ́n ṣe máa ń ṣùgbà yìí orí mi máa ń wú ni bóyá Yorùbá jẹ́ kọ́gbọ́n nú ẹ̀ bá a ti ṣe ń sọ tó yìí a ṣe ìráwọn tó ń tako lóyè Ìgbòho lọ́wọ́lọ́wọ́ ilẹ̀ Yorùbá bá a ti ṣe ń sọ tó yìí o a ṣe ìráwọn tó ń fojú pé olóyè Sunday Ìgbòho ó dàlú a sì ń fi ojú a ṣe ìráwọn tó ń fojú ẹ̀ wò bá a ti ṣe ń sọ tó yìí a ṣe ìráwọn kan tínú wọn ń dùn sí pé kí wọ́n má rìlísì olóyè Ìgbòho nílẹ̀ Yorùbá ẹ wo àwọn ọmọ Yíbò kì í ṣe àwọn ọ̀dọ́ wọn nìkan o àwọn àgbààgbà wọn náà wọn fi Nnamdi Kanu sílẹ̀ báwo lọ́kàn yóò ṣe ní balẹ̀ pé òun ráwọn èèyàn jà fún nígbà táwọn tó ń jà fún tí wọ́n appreciate ẹ tí wọ́n ṣetán láti kú nítorí ẹ inú á dùn àtọjọ́ tó lóyè Ìgbòho ti wà níbi tó wà yẹn ó dàgbàgbà Yorùbá mélòó tẹ́ gbọ́ kú lọ́bẹ̀ àwọn tó nífọ̀n lẹ́ẹ̀kan náà Yorùbá ó dẹni mélòó tẹ́ gbọ́ tán lọ́bẹ̀ lọ kí àbí tí wọ́n ti ẹ̀rù parúnṣẹ̀ sọ̀rọ̀ ẹ̀ Ọlọ́run á ṣàánú wa lẹ̀ Yorùbá ṣùgbọ́n o in tó dá èmi lójú ni pé àgò ló máa dé adìyẹ gbẹ̀yìn ẹ̀rín náà lápadà rí nígbẹ̀yìn ọ̀rọ̀ lágbára Ọlọ́run gbogbo ẹ̀yin tí ẹ bá mi dá sí ọ̀rọ̀ ìyàwó kí ló ń pè ọkùnrin ìyàwó Timothy Adégòkè ọkùnrin tó kú sí hòtẹ́ẹ̀lì ní Ifẹ̀ gbogbo yín náà ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ó tiẹ̀ ti hùn kó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ò fi bẹ́ẹ̀ yà sí ẹlòmíín wò pé àgbà Ọlábọ́ndì ti ya Mariana mo sọ kínní kan pé bọ́lọ́ méèyàn bá ti náwó Ọlọ́run ó gbà Ọlọ́run owó òfòfò rẹ̀ mí Ọlọ́run ó máa yọ kó nú ọ̀rọ̀ ọ̀yàn bó ti rí nù gbogbo ìgbà tán bá ti ń pè wá àdúrà tèmi sọ́lọ́run ni pé kémi náà máa rí ọwọ́ yọ
iye táwa gbélẹ̀ nínú ọ̀rọ̀ ya Maria kì í ṣe owó kékeré, àmọ́ àwa ṣe ń torí Ọlọ́run a nídìí láti máa sọ. Lágbára Ọlọ́run nínú tẹ́lẹ̀ yìí náà sì ó tún ti níye tí BGI TV táwa náà tó ti ya mark pé àwọn ò fi síwájú káwọn èèyàn tó kù wá tẹ̀lé wa. Mo ti ń bá yín sọ̀rọ̀ èèyàn péréte ló bá wa dá sí tẹ́lẹ̀ yìí. Ẹ̀yin tẹ́ bá sì fẹ́ ṣe bẹ́ẹ̀ NGO account wa òun ló wà ń ta yẹn. Tó bá sì jẹ́ parábìnrin ilẹ̀ fẹ́ pè direct torí mo ti ń gbọ́ròyìn pé láti ọ̀dọ̀ wa o àwọn èèyàn ti ń pè obìnrin direct wọ́n ti ń send sí wọ́n ń sọ fún pé láti BGI TV làwọn ti gbọ́. Inú mi dẹ̀ dùn pé at least àwọn èèyàn wá ń respond sóbìnrin yẹn direct. Tó bá jẹ́ pé obìnrin yẹn direct lẹ́yìn fẹ́ send sí fídíò tí mo sì ṣe lénìí lórí àkáǹtì obìnrin wà nú ẹ̀ ẹ lọ wò ó torí lénìí mo ti ṣe ìṣẹ̀lẹ̀ ńlá kọjá ẹ lọ wo fídíò yẹn ẹ rí inú ẹ̀ ẹ ra àkáǹtì ẹ̀ ń bẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ó wù yín kí a jọ dáwọ́ pọ̀ ká lè àwa fẹ́ ṣe nǹkan gbòógì fún ni lórúkọ gbogbo èèyàn ọmọ Yorùbá bí irú ìta ṣe fún ya Maria. Èmi ò nígbàgbọ́ mi ò nígbàgbọ́ nù kásẹ̀tì 10,000 síyàn 5,000 sí 100,000 sí 20,000 ó máa bá níná lọ ni. Bẹ̀tọ́ yẹn bá jọ sójú kan tá a kó lọ bá Kìṣì madam kí ló ń ṣe lóníṣẹ́ òjò nǹkan báyìí mò ń tà ó yá gbà kó fi rajà sí tàbí tá a mú lọ́jà tá lọ bàrà. Bẹ̀tì ìyẹn tẹ́mi wò yẹn ìṣẹ́ téèyàn lè bàrà nǹkan ẹ̀ tó matured tó dẹ́ kàwé ni. So irú yẹn bàbá gba fún ní Kìṣì tó fi ra nǹkan sínú gbá ó máa pè ẹ̀. Wọ́n bá gba 10,000 lẹ́nu wọ́n gba 20,000 wọ́n gba wọ́n á náà níná ló máa bọ́ sí. Lèmi ṣe prefer pé ká ṣòwò yẹn Kìṣì ká dẹ̀ lọ gbé fún ọ tó bá gba ká lọ bàrà ká bàrà nǹkan bí ìta ṣe fún ya Maria ká gbé fún lórúkọ gbogbo ọmọ Yorùbá. Gbogbo ẹ̀yin tí wọ́n bá ẹ̀yin tẹ̀sí bá wa dá sí dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ dẹ̀ sí ìrò lẹ́mìí náà àtẹ̀yin tẹ́ ti pè tẹ́ ti fún ní nǹkan àtẹ̀yin tẹ́ ti dá sí lọ́dọ̀ tiwa náà gbogbo yín pápátá mo ṣàdúrà fún Ọlọ́run á gbàdúrà yín. Àtẹ̀yin tí ẹ ò tí ì dá sí Ọlọ́run á gbàdúrà tí yín náà lágbára Ọlọ́run. Àkáǹtì wa ó lẹ̀ ń wò lójúwòrán wa yìí tẹ́ ẹ bá ní interest Ọlọ́run á ṣe dáadáa fún wa. Bàbá tí ó ń gbénu mọ́tò èmi kìíní yóò gbàgbé àti amáàkì ṣéǹjì kan lẹ̀ fún táwa ó nà fún ìwọ̀nba àwọn tó bá mi dá sí yẹn náà owó yẹn wà bẹ́ẹ̀. Ó kàn jẹ́ pé tẹ́lẹ̀ yìí ń gbóná lọ́wọ́lọ́wọ́ ń ṣe yàjó ló jẹ́ pé léyìí la ṣe kọ́kọ́ fẹ́ ṣe. Lẹ́yìn eléyìí lágbára Ọlọ́run à ń lọ síkù lọ́dọ̀ bàbá yẹn. Ìyìn tá a rán àwa tá a gbá wa dìde fún rèé pé kí a máa dẹ́rìn pa ẹni tó ń sunkún. Mo dẹ̀ bí Ọlọ́run kọ́ lọ má jẹ́ kí n ṣéǹjì kúrò nílùú ẹ̀. Kébì máa dẹ́rìn pé àwọn èèyàn máa tara mi ṣoríire kán máa tara mi rẹ́rìn làdúrà tèmi sọ́lọ́run. Èmi fẹ́ máa náró owó bẹ́ẹ̀ ni ó mú mi kọ́ ló ń máa fún mi kí n máa ná bẹ́ẹ̀. Gbogbo ẹni tó bá sunkún kébì máa fi tèmi bá ní palẹ́rìn. Gbogbo agbára tí n bá ní kí n máa fi palẹ́rìn channel wa ká máa fi pa àwọn èèyàn lẹ́rìn. Àdúrà tèmi lélẹ́yìí tó Ọlọ́run á ṣe dáadáa fún wa o. Gbogbo ojú tó wo ètò tèmi mo ṣe ládùúrà kojú yóò ní fọ́ etí tẹ̀sí fi gbọ́ etí náà ní di lágbára Ọlọ́run. Ẹ̀yin òbí ẹ jẹ́ n sáré fi announcement yìí kún. Mo rí channel kan lénìí mo fẹ́ ṣàlàyé fẹ̀yìn òbí ni o. Àwọn ọmọ yín ni wọ́n máa gbọ́lidé yìí fẹ̀yìn tẹ́ ẹ wà ní Nàìjíríà. Àwọn ọmọ wa ó dá mi lójú pé gbogbo Nàìjíríà yìí ni wọ́n máa gbọ́lidé fún Christmas. Àwọn ọmọ yín tó fẹ́ gbọ́lidé yìí tí wọ́n fẹ́ gbọ́lidé second term àbí first term ni wọ́n fẹ́ gbọ́lidé yìí. Àwọn ọmọ yín tó fẹ́ gbọ́lidé first term yìí ẹ má jẹ́ kán ṣeré lásán. Arákùnrin kan dìde nílẹ̀ Yorùbá yìí ó mà sọ ìṣirò ó mà sọ dìrọ̀rùn fáwọn ọmọléèwé mathematics ó sọ dìrọ̀rùn fáwọn ọmọléèwé. Èmi ti fojú ara mi rí kódà mo ti subscribe síbẹ̀ torí gbogbo àwọn ọmọ mi ni mo fẹ́ kí wọ́n subscribe sí kán máa wò. Tó bá ti bẹ̀rẹ̀ ìyá gbé fóònù mi fún wọn bóyá ẹ máa wò ẹ máa kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Obìnrin kọ́ àwọn ọmọ níṣirò pẹ̀lú èdè Yorùbá. Ó ti practice ẹ̀rí níléèwé kan. Iléèwé kan dìdí wà gbé ni ní 2018.
iléèwé yẹn àwọn ọmọ wọn ò ní páàsì rí nínú maths. Òun ló wá sọ́njọ́ yẹn pé ó ní èdè Yorùbá tí wọn kì í fi kọ́ wọn ló fà á. Ó ní ilẹ̀ Yorùbá la wà. Ó lóun mọ system tóun lè fi ká ọmọ ìtàn lè fi mú A. Principal lóun ò tiẹ̀ nídìí àní káwọn ọmọ tiẹ̀ páàsì maths fine. Ó dẹ̀ bẹ̀rẹ̀ èmi wà náà ní ìfiṣẹ́ lẹ́yà. Wá ṣe máa ṣe ìṣirò ní factorization kìíní kan quadratic equation bí eré mo fọlọ́ búra pé kò sẹ́ni tó ní sí nínú gbogbo iléèwé yẹn nínú maths gbogbo wọn pátápátá ayé ni wọ́n ní. Mo wá wò pé ó ti wá bẹ̀rẹ̀ YouTube channel ní àsàtẹ̀ní. Ó bẹ̀rẹ̀ YouTube channel kódà mo ti subscribe sí YouTube channel ẹ̀ jẹ́ mathematics in your home. We have mathematics in your house, mathematics in your home, mathematics in your home TV. Ló pe orúkọ ẹ̀, mathematics in your home TV. Ló pe orúkọ YouTube channel yẹn. Àwọn ọmọ yín tí wọ́n máa gbọ́lidé yìí, ẹ má jẹ́ kán ṣeré lásán o, ẹ má jẹ́ kán ṣeré pa o. Ẹ jẹ́ kí wọ́n subscribe sí channel yìí, kí wọ́n máa wo bọ́kùnrin yẹn ti kọ́ wọn. In fact, ó fẹ́ bẹ̀rẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀ ni kò tí bẹ̀rẹ̀. Ó ti ṣí channel yẹn, ó dẹ̀ ti ṣe introduction rẹ̀ síbẹ̀, but ó máa do the first video síta lọ́la according to bóyá sọ fún mi. Ó máa record the first topic lọ́la. Ìbádẹ́wùn mi ẹ̀yin tẹ́ ẹ bá wo fídíò yìí tẹ́ ẹ jó bì, ẹ jẹ́ káwọn ọmọ yín bá wọn bẹ̀rẹ̀ lọ́la. Láti bẹ̀rẹ̀ ló ti fẹ́ máa ṣe, ọmọ máa mú tọ́pìkì kọ̀ọ̀kan, a máa kọ́ wọn, a máa débi pé àwọn ọmọ á mọ̀ ṣírò. Àwọn ti sọ fún àwọn tèmi náà ti bẹ̀ ẹ̀yà máa jókòó tì. Yorùbá ló fẹ́ máa fi kọ́ yín. Dandan kọ́ ni kọ́ mọ gbóyìnbó rẹpẹtẹ. Ló bá ti fi Yorùbá kọ́ wọn á túbọ̀ máa yé wọn sí ju bí kọ́ máa fòyìnbó kọ́ wọn lọ. Láwọn ọmọ wọn gbóyìnbó àmọ́. Ẹ̀yin tẹ́ wá ń lo òyìnbó náà, táwọn ọmọ yín gbọ́ Yorùbá, ẹ jẹ́ kán jọyìn wọn. Káwọn náà máa wò, ẹ lọ search fún Yorùbá in your home, mathematics in your home. Tí mi bá ṣe orúkọ channel yẹn, ó dà pé mathematics in your home ló pè, mathematics in your home TV. Ẹ jẹ́ ká gbìyànjú ká lọ wo channel yẹn káwọn ọmọ wa lè fi bẹ̀ sóríire. Lágbára Ọlọ́run gba ọmọ wa náà ní oṣooríire o. Ètò ìṣirò mathematics ó dìrọ̀rùn pátápátá. Tírú yẹn bá lè máa bá wa ṣerú ẹ̀ fún àwọn ọmọ wa nílẹ̀ káàárọ̀ oòjíire, tá máa fi èdè abínibí wa kọ́ wọn ní ìṣirò ní mathematics. Most of àwọn ọmọ F9 náà máa nínú maths. Kò wọ́pọ̀. Àwọn ọmọ tó lọ ń bá fún àtàwọn ọmọ kọ̀ọ̀kan náà máa ní A nínú English àti maths. Bí ó bá dẹ̀ sì tí méjèèjì ò bá pé kò sí léwé téèyàn fẹ́ wọ̀. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Oníyanṣẹ́ ọlọ́kàṣe ògbẹ̀ yìí tí ẹ bá wa wo tèmi, gbogbo iná mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Mo ní fóònù nọ́mbà ọkùnrin yẹn lọ́wọ́ o. Ẹ̀yin tí ẹ bá rí wò, ẹ rí ó sanra bí tèmi báyìí. Mo ní fóònù nọ́mbà ó sẹ́ndì sí mi lénìí ni. Àfìgbà tèmi náà dẹ̀ lọ wo introduction mo rí pé tó ọkùnrin rí sọ. Tó bá jẹ́ lóòótọ́ ni bó ṣe ń ṣe yìí ó pè. Mo witness ti iléèwé 2018 yẹn. Mo witness ti iléèwé yẹn. Mo dẹ̀ gbọ́rọ̀ ìròyìn ẹ̀ mo ti ẹ̀kọ́ gbọ́ kó tó di pé mi náà lọ bá wọn wò. Ẹni bá fẹ́ gba nọ́mbà ọkùnrin yẹn, fóònù nọ́mbà ẹ̀ wà lọ́wọ́ mi. Ẹ pè mí or kẹ́ fi sí comment. Màá send fóònù nọ́mbà ọkùnrin yẹn sí ẹ bá sọ̀rọ̀ direct. Kò kàn lè ráyè pé kéèyàn gba personal tutor, kò ráyè ẹ̀. Kò lè ráyè torí ó is a very busy man. Ṣùgbọ́n ẹni tó bá jẹ́ pé ó fẹ́ máa bá wò bó ṣe ń kọ́ wọn mọ, ọmọ tó bá farabalẹ̀ wà láì nínú exam á ní A nínú maths. Tòró good ó dẹ̀ mọ̀yàn kọ́ ní Yorùbá yẹn, ó mọ Ọlọ́run fún lẹ́bù bóyá fi Yorùbá yẹn kọ́ wọn. Ẹ̀rọ pọ̀ báyìí, ṣe báyìí ló kú mọ̀ maths. Olódò lèmi lórí maths. Èmi mọ̀ ọkọ̀ pẹ̀. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ẹni yanṣẹ́ ọlọ́kàṣe gbọ́ ìtẹ̀bá àwòtẹ́ gbogbo iná la dúpẹ́ lọ́wọ́ èmi náà lọ́mọ yín Aláwìyé Adébáyọ̀ Sàbúrì ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta. Ẹ jẹ́ àtúnjọ pàdé lọ́la lágbára Ọlọ́run. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́ o, etí tẹ sì fi ń gbọ́ mi ò ní di láyọ̀. Èmi ni Aláìlúwà ọba dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn aróyin kẹ́yè kínní ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o,
ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà, ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mórí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ flẹ̀ má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede ìmọ̀ TV. Èdùà Òkè ló dirí ẹwà fákòkò o, bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀ ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 6160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà 070 38 22 6160. BGI TV, Bàbá Gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta. Bàbá Gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.